gbẹ̀yìn ọ̀rọ̀ wa báyé ṣe ń retí pẹ̀kún la ó sùn ẹ̀rín ni yóò gbẹ̀yìn ọ̀rọ̀ wa lónìí ni dandan ẹ̀yin tèmi ṣé ló pẹ́ lẹ́yìn òde ẹ̀yin ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa gbogbo èrò kérò tó tàbá gbà sí orí àwọn náà máa fi gbé ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run ká dẹ̀ máa gbàdúrà kò sí ohun tó le fún Ọlọ́run láti ṣe àdúrà ló lè ṣe àdúrà ló lè ṣe gbogbo ohun tó dorí kodò àdúrà ló lè ṣe àdúrà ló lè ṣe kó dára. ẹ̀yin màmá mi bá wọn sọ ẹ̀yin màmá wa dádì wa ọkù wa sísà wa lókè òkun nílẹ̀ yìí ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀ no depression be happy don't worry depression is real. Ẹ má jẹ́ ká fi ìrònú pa ara rẹ o kówó tó dé má fi ìrònú pa ara rẹ o kówó tó dé mo ní ṣe báyé kan ló wà gbàgbọ́ kí gbogbo yín ní lóko lẹ́yìn òdì o àánú Ọlọ́run ní fi sílẹ̀ o ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ ṣe ti gbọ́ ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ mẹ́rin ká wo tí gbogbo nǹkan ṣe ń lọ Ọlọ́run tó ti ń bá a ṣe láti bẹ̀rẹ̀ á bá a yanjú gbogbo ẹ̀ aláṣeyọrí lọ́lọ́run we love you ẹ gbàgbọ́.